Orúkọ mi ni Joseph Olúwafẹ́mi MORIYONU. Mo lázẹ̀ ní ọdún bíi mélòó kan sẹ́yìn ńsìn. Mo ń bọ̀ láti Ìbàdàn, mo ń padà sí Èkó. Mo kán lẹ́nu kan ní ìta méjì. Àti ìgbà yẹn, from one place to another. Láti Èkó, wọ́n gbé mi lọ sí Kwara. Láti Kwara, wọ́n gbé mi wá sí Ondo. At the end, wọ́n ní ká lọ ya X-ray. A lọ sí trauma ní Ondo State. A lọ ya X-ray. X-ray náà ni. Àwọn X-ray náà ni. Ìgbà tá a ya X-ray tán, wọ́n fún wa ní iye tá a máa ná ní $2 million. Wọ́n á bẹ̀ yọ ọmọ Nàìjíríà kẹ́jọ kẹsànánú mi. Ẹni dààmú lágbára Ọlọ́run. Ẹni wà lójú kan bí omi adágún ẹ̀jẹ̀ ràn mí lọ́wọ́. Kò sówó kan tó kéré o. $500 owó náà ni. Àkáǹtì nọ́mbà mi náà ló wà lójú amóhùnmáwòrán yìí. Kẹ́jọ kẹsànánú mi. Ẹni dààmú o. Ẹ máa rí sí o.